papa no ni din di Anthony doctor Anthony Ose le wai asante hene mara wai hene oti kumasi ho oti nkai ano saati kumasi ye eki bebi nano mia metanka mi 8,000 mia metanka asante ọjọ́ tó lè gbá àtọkọtẹ mọ́mí fàmí tó fẹ́ bọ̀ ọjọ́ mọ́mí gáàdúrà òbíà ọjọ́ ọ̀tẹ́bí sí kẹ́lẹ́ni ọ̀nà onídìí ẹnọ̀nà ẹnọ̀dẹ́ sí gáàmà ọ̀ ẹtì mi ni mo fẹ́ ònyàmíà òye nyàmí kòkòkò nyàmí kàkàkà ìdí aṣọ ẹbí ọ̀rẹ́ nímọ̀ à wọ́n má nìdí fọ kọ́lẹ́wú àtàṣì àkọ́nà wọ́n Ese do so la afi onya kuto adi bu akoko na bu chamo so male wani mu ti wo ma wani ka ti na sa ti ti dia ata afi wo wo no onya me no e mu an ka ta me ko ako ka ma wo e re akwa adi ko akoko no so na bi ni se mi ti ha ma wo e re no so ga ba be fre me do an ka ti re se Asase na ọmọ na mmeji masase na I have always waited for this final hour. Ẹyẹ ẹlẹ. Nti, mi mẹni jẹ mi sẹ onyame ayẹ yi. Na mi dé Ewurade ase, nsansi Ewurade di ẹsi, biara n'ani ẹsọ ebi ẹho da hɔ. Na esi ẹmpempempempempem, ẹyẹ Ewurade ẹni wa mi ni. Nti wàyà mama kó a yẹ nyinaa yẹ papa yẹ ba yẹ prophet wàyà ama no nti ọbẹla ama yẹ nso ẹdá Ewurade ase wàhyẹ ne ho animonyam wàmá yẹn ho sẹ ọyẹ kokoko ọyẹ ọkàkàkà ẹti bi aso ne yẹ wàyà mama kó a ọbẹyà ama yẹ nso ẹdá Ewurade ase. So I say, we didn't conquer any more young.